Eternal Father, we ask this morning that by the entrance of your word, let light come. Amen. Let darkness give way. Amen. Let it be that your word will confront us. Amen. It will rebuke us. Amen. It will encourage us. Amen. It will strengthen us. Amen. It will deliver us. Amen. In the name of Jesus. Amen. In Jesus' name we are prayed. Amen. Ingredients for a blessed family. Àwọn èròjà fún ìgbéyàwó alábùkún. You know when you are eating. A mọ̀ pé tí a bá ń jẹun. What makes the food sweet? Nǹkan tí o máa mú kí oúnjẹ yẹn dùn. Are the ingredients in the food o? Ni àwọn èròjà tí ó wà nínú oúnjẹ náà. I shared a story at a wedding not too long ago. Mo sọ ìtàn kan níbi ìgbéyàwó kan láìpẹ́ yìí. When I was growing up. Nígbà tí mò ń dàgbà bọ̀. Reverend, kíní tó wà níbi ṣé kò sọ pé mi lè kọjá àbí? Alright, ká lè bèrè ní iṣẹ́ mọ̀ pé bẹ́ẹ̀ yẹn bá rúfin ibi tán bá ti pè é. Nítorí ọjọ́ mi kó má di pé ọkùnrin tó rúfin yẹn má tún pè é. Ẹ má pè é o. Ìyẹn mo ṣe ń tètè ń béèrè. Hallelujah. Amen. Hallelujah. Amen. You know when I was growing up. Nígbà tí mò ń dàgbà. My sister and I. Ẹ̀gbọ́n mi àti èmi. Our desire is always to, when they cook jollof rice, we wait for the bottom pot. Ohun tí a máa ń lé ni pé ní gbogbo ọjọ́ tá a bá ṣe jollof rice ìsàlẹ̀ koko yẹn la máa ń dúró dé. I hear people like me in the church. Ìdí aráàlú rẹ̀ òbí tèmi bá inú ìjọ. If you have not eaten bottom pot of jollof rice, you have not eaten jollof rice. Ìwọ tó o bá ti jẹ ìsàlẹ̀ koko jollof rice, o ti jẹ rárá. Yóò rọrùn ajọ́ tí ẹ báyìí. Àbí bẹ́ẹ̀ kọ́. It will be bonte. Gbogbo èròjà yẹn ibẹ̀ ń wọ́n ó ṣe kí ni. That is where all the things are. Ẹgbẹ́ ẹyin tẹ́rù fẹ́ jẹ jollof yẹn ti jẹ nkankan. All you that touch your fifteen, you help me. The bottom pot is the real thing. Ìsàlẹ̀ koko yẹn gangan ládùn bẹ̀. Because all the ingredients, that's where they go to. Nítorí pé ibẹ̀ ni gbogbo àwọn èròjà yẹn kún sí. Listen to me. Gbọ́n mi. If your family will be blessed. Bí ìdílé rẹ̀ yóò bá di alákòókò. If your home will be blessed. Bí ilé rẹ̀ yóò bá di alákòókò. The ingredients that you put in will determine it. Àwọn èròjà tí o pò pọ̀ sínú rẹ̀ ni yóò sọ. The things that you put together will determine the blessedness of your home. Àwọn nǹkan tí o kó parapọ̀ ni ó sọ bí ilé rẹ̀ yóò ṣe di alákòókò. I'm praying this morning. Mo ń gbàládúrà ní òwúrọ̀ yìí. Any missing ingredient from your home. Gbogbo èròjà tí kò sí nínú ilé rẹ̀. The Lord will give it to you in Jesus. Ọlọ́run yóò fi lé ọlọ́run lórúkọ needs to make your home blessed. Gbogbo ohun tí ó mú kí ilé rẹ kó kún fún àbúrò. The Lord will give you in Jesus' name. Ọlọ́run yóò fọ lórúkọ Jesus. I am speaking to married people. Mo ń sọ̀rọ̀ fún àwọn tí ó ti ní ìgbéyàwó. But I'm also speaking to single people. Bákan náà ó kan àwọn tí ó ti ní ìgbéyàwó. I'm speaking to parents who are no longer married. Mo ń sọ̀rọ̀ sí àwọn àgbà tí wọn ò sí sínú ìyókọ́kọ́. I'm speaking to people whose spouses have gone home. Mo ń bá àwọn opó wa sọ̀rọ̀. Because all of us are still in a family. Nítorí gbogbo ara ìwà nínú ìdílé. If you are already a grandpa, a grandma. Tí a bá ti jẹ́ bàbá àbí màmá àgbà. You are still in a family. Àìwà nínú ìdílé kan. You are in a family that you are a grandpa for. Àìwà nínú ìdílé tí a jẹ́ bàbá àgbà. You are in a family that you are a grandma for. Àìwà nínú ìdílé tí a jẹ́ màmá àgbà. And you are providing examples and advice. A sì ń fi àpẹẹrẹ sílẹ̀ àti èsì kí. If you are a single person. Tó bá jẹ́ ẹni tí ò tí ì ní ìyàwó. You are hoping to have a family. Tí o sì ní lọ́kàn pé ìwọ náà ní ìdí. Therefore this message concerns all of us. Ìdí èyí ni pé ohun tí à ń sọ yìí ó pa gbogbo wa wé. Every person can say listen very well to me. Fọwọ́ kan èèyàn kan sọ pé tẹ́tí kí o gbọ́ dáadáa. This message concerns you. Ọ̀rọ̀ yìí kàn ọ́. This message concerns you. Ọ̀rọ̀ yìí kàn ọ́. Because sometimes. Torí ní ìgbà kan. When we start talking about family. Bí a bá ń sọ̀rọ̀ nípa ìdílé. Some people will say it doesn't concern me. Àwọn kan ní kò kàn mí o. But there is no one who is outside family. Ṣùgbọ́n kò sí ẹni tí kò sí ní ìdílé kan. Whether you are husband or wife. Bóyá ọkọ ní ẹ̀ta bí ara. Parent or child. Màmá àbí ọmọ. You are in a family. O wà nínú ẹbí kan. So the first ingredient. Ìkan èròjà àkọ́kọ́ náà ni. That God shows us from his word that we read a while ago. Eléyìí tí Ọlọ́run fi hàn wá nínú ọ̀rọ̀ rẹ̀ tí a kà láìpẹ́ yìí. In Hosea number 2. Nínú ìwé Hosea orí kejì. Beginning in verse 19-20. Láti ẹsẹ̀ kọkàndínlógún. The first ingredient that God shows us. Èròjà àkọ́kọ́ tí Ọlọ́run fi hàn wá. Is captured by the word forever. Òun ni a rí nínú ọ̀rọ̀ náà tí ó sọ pé títí láé. What does the Bible say? Kí ni Bẹ́ẹ̀ni ń sọ níbí yìí? In verse 19. Ní ẹsẹ̀ kọkàndínlógún. Scripture says Israel. Bíbélì sọ pé Israẹli. I will make you my wife forever.
Only a new fell of what I mean to be lie. Hallelujah. Amen. Listen, church. Any union, any home, any family. In making a cot, I be in the poor. That we enjoy the goodness of God. No, bad you did that alone. There must be an understanding that it's a forever thing. One Latin new, you pay pity line. If you are thinking of it as a temporary thing, you are not open because you are free back. Your attitude will be different. So, if you are living in a rented house, you are living in renting. You maintain where you are living. Oh, do you be too bad? You don't make investment as if you are staying there forever. Oh, ni ma. Somebody with me today. You go to the market. Oh, they lost soja. I go and buy map. Go to Laura. I want to get a rented apartment. Go and see lady already. Stop putting map all over. Close my shilling and lost. A house that you know you will soon leave. Where you are a temporary resident. If you told that way, I yale be me on the bed. Even if you don't want to leave. Bí o tẹ fẹ lọ. And the owner of the house comes. Onílé lè dé níjọ kan. And he said don't pay for next year. Ó sọ pé ẹjọ ẹ má sanwó ọdún tó ń bọ̀ kan. I want to use the house. Mo fẹ́ lọ ilé mi. You must go. Ó ti dandan kó ńlá ti lọ. Because it is a temporary place. Nítorí pé ibi ẹ̀ yẹn díẹ̀ tó dàbí ẹ̀ ni. Yourself too much. Nítorí ìdí èyí ò tí lè kó ilẹ̀ tó ti rẹ̀ ni. Ṣùgbọ́n nígbà tí nǹkan bá wà fún pípẹ́. When something is permanent. Tí nǹkan bá wà fún pípẹ́. You have a different attitude to it. Ìhà tí a máa ń kọ sí máa ń yàtọ̀. You treat it with a different behavior. Bí a ṣe ṣe sí máa tún yàtọ̀. God said Israel. Ọlọ́run sọ pé Israẹli. I make you my wife forever. Èmi fẹ́ fún ara mi títí la. Do you know what that means? Ìṣe àmọ́ ohun tí eléyìí túmọ̀ sí. I will invest in you because there is not going to be another person to join. Ó ní mo ṣetán láti náwó kí n kó lé ọ. Olórin torí pé kò sẹ́ni tí òkú kájọ rẹ mọ́. Every family that does not understand the principle of foreverness. Gbogbo ìdílé tí ò yé títí láyé ò báyìí tí ìyé. And you don't build yourself. Tí a ò lè tí ì kọ́ ara wa. Tó bá jẹ́ pé màá yẹ ẹ̀dẹ̀ lọ́kọ mi ni. Has he been that man was my husband? Excuse me ma, màá yẹ kọ́ lọ́kọ yín. It's not so. That is not your husband. Tó bá dẹ̀ jẹ́ pé woman yẹn ìyàwó mi ni. If that woman were to be my wife. Excuse me, sir. Woman yẹn kọ́ níyàwó. Are you listening to me? That woman is not your wife. Ẹ̀wò bó ṣe ń behave. Look at the way she behave. Please, sir, help your wife to behave like that. That is your permanent work. Eléyìí ni iṣẹ́ tí a gbélé wa lọ́wọ́ títí. Your forever is your home. Títí láì rẹ ni ìdílé rẹ. It is not somebody else's home. Kì í ṣe ìdílé ẹlòmíràn. When you go to work. Nígbà tí o bá lọ síbi iṣẹ́. When you are in the market. Nígbà tí o bá wà lọ́jà. You treat other people very well. Ó ṣe dáradára sí àwọn ẹlòmíràn. But you will leave them in the market. Ó sì wọ́n sílẹ̀ lọ́jà yẹn ni ọ̀rọ̀. When you now go home. Nígbà tí o bá délé. To the ones who you are with forever. Pẹ̀lú ẹni tí o wà pẹ̀lú rẹ̀ tó ti láì. You can't bring them with disrespect. Ó sì wá máa ṣe wọ́n bá ṣe bàjá. Something is confusing somebody. Nǹkan kan ò ní èèyàn kan ní sóyè. Someone has a challenge. Èèyàn kan ní ìpèníjà ní ìpèníjà. If you no matter how well you take care of a temporary thing. Kò sí bí a ṣe lè bójútó nǹkan tí kò ní pẹ́. Expiry date will come. Ó ní ijọ́ kan tí ewé rẹ̀ yóò sùkó. When expiry date comes. Nígbà tí nǹkan náà bá sì kọṣẹ́ tó daṣẹ́lẹ̀. That which is temporary will give way. Eléyìí tó jẹ́ fún ìgbà díẹ̀ yẹn yóò pòórá. Only that which is forever will stay. Nǹkan tí ó wà títí láì nìkan ni yóò dúró. Take care of your home. Tọ́jú ilé rẹ. Understand that that is what you have. Ní òye pé ohun tí o ní nìyí. Stop hoping for another one. Mama, wo kàn fún ìmíràn. You know, I read the story of a man. Mo ka ìtàn nípa arákùnrin kan. Who was crying bitterly. Eléyìí tí ó ń ké kíkan. He was in the cemetery. Ó wà ní ibojì. And he was crying over the grave of somebody. Ó sì ń ké rẹpẹtẹ lórí ibojì ìrọ̀kan. And he was weeping terribly. Ó ké kíkan. Weeping terribly. Ó ké gan-an ni. And one man noticed him. Ọkùnrin kan wá ṣàkíyèsí rẹ̀. Ó wá lọ bá. Ọ̀gá sorry. Ó ní ọ̀gá ẹ pẹ̀lẹ́. You've been your weeping since morning. Ẹkún yín àtàárọ̀ yìí ẹ pẹ̀lẹ́. He said sorry.
Sorry. Epele. Is it your father? Se baba ri ni. He said no. Oni rara. Is it your mother? Se mama ri ni. He said no. Oni rara. Ah, is it your wife? Oni se iyawo ni ni. Oni rara. Is it your son? Se omo ri ni. Oni rara. He said ooh, is it that you are crying? Oni tawa ni ni na to wa mu ma so pin kiko kiko bayi. He is the man who was supposed to marry my wife. O ni pe ah okunrin to ye ko fe iyawo mi ni. The one was supposed to marry my wife. Okunrin to ye ko fe iyawo mi. That instead of marrying her, now I married her. O wa lo ku dipo ke o fe iyawo mi sugbon e ti fe ni ti. Eje amo ohun ti o gbe odun lati so ni bi. That the wedding is in, the marriage is in, is such a problem. He's crying that somebody else who should have married his wife did not marry her. Don't your story will not be like that. Itore oni ri bayi. Your story will not be like that. Itore oni ri bayi. Do you know that the problem of that man is even more? Je amo pe isoro arakunrin yen tun po. Because he is wishing for what cannot happen. Nitori pe o n gbero fun nkan ti o le sele. Instead of dealing with what is on ground. Kaka ki o poju mo ohun ti o wa nile. Those of us who are newly married who are here. Fun awa ti ayeje se igbeyawo ti a wa nile. Anybody who is less than 20 years is newly married. Ati gbogbo awon ti won ti pe ogun odun. In case they start thinking that thank God awon omo yen to se marry na so fun. All of us who are less than 20 years. Awon ti igbeyawo won ti pe ogun odun. Let's go. Hear me this morning. Egbo mi ni ohun o yi. Stop wishing that you could have married somebody else. Mama ro mo pe o ba ti fe elomiran. Stop wishing that somebody else had married you. Mama ro pe elomiran ba ti fe o. Focus on what you have and deal with it. Oju mo nkan ti o ni ki o se. Ma ba yi. It's a very good thing. Baba kan se nkan ti o dara. His daughter got married. Omo re se igbeyawo. And a few weeks later. Ni ose die si igba yen. She called the house. Omo naa pe baba re. And the father picked up the phone. Baba si da lohun. And the conversation went on for a while. Won soro fun igba to pe die. And her mother noticed that her father listened and finished talking and dropped the phone. Mama re si sakiyesi pe o ba baba re soro, baba soro ta won fi phone sile. And then she asked the father, what was it? Mama wa bi baba le re pe so o sele. Our daughter who called. Baba ni ah omo wa obirin ni ohun lo pe. And then what happened? Mama ni ki lo sele. I said, oh, they had a fight with the husband, very big fight. Baba ni pe ohun ati oko re na ni ija to so. So what did she say? Mama ni igba yen ko ki wa lo tun so. And she said she wants to come back home. Baba ni omo so pe ohun fe pada sile. And the mother said, so what did you tell her? Mama ati baba le pe kini o tell him something. He said, oh, I just told her, no problem, you are already at home. Baba ni pe awon so pe ko si wahala, o ti wa ni ile ibe yen na. You are already. Ile na lo wa nibe yen. Deal with your foreverness. Boju ko titi laye re. Stop looking for somewhere else to run to. Mama wa ibe ti o sa lo si. Let me tell you the truth. Get in so to be fun. Every marriage that you see that is looking good on the outside. Gbogbo igbeyawo ti a ri pe o n dun ni ita. They are dealing with their own issues on the inside. Awon na ni ohun ti won doju ko ni inu o ni abe. All the people who come and tell you, ah, see what my husband is doing. Gbogbo àwọn tí wọ́n wá sọ mọ́ pé ewu nǹkan tí ọkọ mi ṣe. And you are thinking to yourself, my husband is not doing it, ọkùnrin yẹn ò tiẹ̀ gẹ̀ tarẹ̀ ṣá. Ẹ wo ẹwà àwọn ọkùnrin, àwọn ọkùnrin ni yẹn. Excuse me, don't let them fool you. Má jẹ́ kí wọ́n mú ọ lọ́gàn o. Yes sir, all those men who tell you that my wife is the most respectful woman. Gbogbo àwọn ọkùnrin tí wọ́n sọ mọ́ pé aya mi ni àtìlú tó dára jù. Angeli ni. They are correct o. Oto ni won so. They don't be fooled. Sugbon ma je ki o. They are also dealing with some issues at home. O ni awon idojuko ti a n san sojuko ni. The difference between you and them. Iyato owo ati awon ni pe. Is that they are not bringing their problems to the world. Iyato be ni pe awon o gbe isoro ti won se ti aye. They are handling it at home together. Awon fojuko won dojuko ni ile pelu aya won. Handle your matters at home. Iwọ náà dojú kọ ìṣòro rẹ ní. And build your family together. Kí rẹ sì kọ́ ìdílé yín papọ̀. Am I speaking to someone this morning? Ǹjẹ́ mo ń bá èèyàn kan sọ̀rọ̀ ní owó ọ̀rọ̀ yìí? I'm talking about ingredients. À ń sọ̀rọ̀ nípa èròjà. And your first ingredient is that you must accept that this is forever. Èròjà àkọ́kọ́ rẹ ni pé o ń láti gbà pé ìgbéyàwó yìí ti ayé ni. The second ingredient.
Èròjà kejì. It's found in that passage. Òun ni a ní nínú ibi tí a kà fún wa yẹn. Hosea number 2. Hosea orí kejì. Verse 19. Láti ẹsẹ̀ kọkàndínlógún. The second part of it. Apá kejì rẹ̀. What does the Bible tell us? Kí ni Bẹ́lẹ̀ sọ fún wa níbẹ̀? Say, I will be honest. O ní èmi ò sì fẹ́ fún èmi ò fún ẹ ní òdodo. I will be honest. Èmi ò ṣe òdodo. Is somebody listening to me today? Ìjẹ́ èèyàn kan tẹ́tí sí mi ní òwúrọ̀ yìí. The second ingredient. Èròjà èkejì. Is forthrightness. Òun forthright. Kí a jẹ́ olódodo ká wà ní òdodo. The Bible says. Bíbélì lè sọ fún wa. A blessed family. Ó ní ìdílé alábòkún. It's a family where there will be honesty. Ó ní ìdílé tí a ṣe òdodo fún ara wa. God says, I will be honest to you, Israel, my bride. Ọlọ́run sọ pé èmi ò jùà fún ọ ní òdodo Israeli aya mi. What does forthrightness mean? Kí ni láti wà ní òdodo ló túmọ̀ sí? It means to be open with one another. Eléyìí túmọ̀ sí pé ka. Ka wà ní òtítọ́ sí ara wa. When you are not honest with one another, there's a problem. Tí a ò bá ṣe òtítọ́ pẹ̀lú ara wa, wàhálà wà. When you are not frank with each other. Tí a ò bá bára wa sọ òtítọ́. He said, I will be honest. Ó ní pé èmi ó ṣe òdodo. Can I ask you this morning? Ǹjẹ́ mo lè bí wá ní ìbéèrè ní òwúrọ̀ yìí? How honest are you to your children? Báwo ni o ṣe jẹ́ olódodo sí àwọn ọmọ rẹ? How honest are you to your spouse? Báwo ni o ṣe jẹ́ olódodo sí ẹnì kejì rẹ? Because if you are not honest. Nítorí pé tí ọba ń ṣe òdodo. Then you can't build relationships. Ó máa ṣòro fún wa láti kọ́ ìdílé aláyọ̀. You know there was one time somebody died. Ìgbà kan wà tí ẹnìkan kú. It was the wife of a minister. Ó jẹ́ ìyàwó mínísítà kan. And people were coming to greet the man of God. Àwọn èèyàn sì ń wá kí bàbá wa nínú Olúwa yìí. And they were telling him sorry sir, sorry sir. Wọ́n sì sọ pé ẹ pẹ̀lẹ́ bàbá. While they were greeting him. Nígbà tí wọ́n ń kí bàbá. One group came inside. Àwọn kan kóra wọn wọlé. And they were greeting the man of God. Wọ́n yìí ń kí bàbá wa nínú Olúwa yìí. Sorry sir. Bàbá ẹ pẹ̀lẹ́. Sorry sir. Ẹ pẹ̀lẹ́ bàbá wa. Madam was such a wonderful person. Màmá jẹ́ èèyàn tí ó dára púpọ̀. Our landlady was fantastic. Ìyá landlady wa èèyàn bí wọn ò sí. Thank God that the spirit of God was working with the man of God. A dúpẹ́ tó thank God pé ẹ̀mí Ọlọ́run bá bàbá ṣe. He just hate landlady. Ní bàbá ni pé màmá onílé kẹ̀. Yes, yes, you know sir, our landlady, she was so good, so kind to us. Àwọn èèyàn sọ pé bẹ́ẹ̀ ni màmá onílé wa èèyàn tí ó dára ni, wọ́n dára tó wá ń gbogbo ọ̀nà. The pastor immediately opened his ear very well. Ni bàbá bá la etí sílẹ̀ dáadáa pé kí ni ẹ sọ. Ah, which one of the houses is that one? Bàbá wa gbọ́ pé ilé wo ni nínú àwọn ilé wo ni ẹ̀yin ti wá. We are the ones who are the number so so at Ọjọ́. Wọ́n ní àwa la wá láti ilé tó wà ní Ọjọ́. Thank you, let me note that you people came, ẹ ṣé o. Bàbá wa kọ sílẹ̀ pé mo ti ṣe òye ẹ̀ pé ẹ̀yin ti wá kí wa. It was at her death that he discovered that she had built house. Ní ìgbà tí màmá kú ni bàbá mọ̀ pé bàbá màmá ti kọ́ ilé. Where was the honesty? Gbogbo ni ìṣòdodo ìwé wà. Before you people say ìyàwó pastor ni o. Kó tó di pé a máa sọ pé ìyàwó pastor ni. When people are getting married in those days, I'm sure you are not doing it again now. Nígbà tí a bá ń ṣe ìyàwó ní ayé òde nígbà ni. I'm sure that we are no longer doing it. Mo gbàgbọ́ pé a kì í ṣerú ẹ̀ mọ́ lónìí. The fathers will call their sons. Àwọn bàbá wọn pe àwọn ọmọ ọlọ́kùnrin. And then we say to them. Wọ́n á sọ fún wọn. My son. Ọmọ mi. Open your ears o. Tẹ etí rẹ sí mi o. Tell a woman everything, no! Mama sọ gbogbo nǹkan fún obìnrin o. Not everything, no! Kì í ṣe gbogbo nǹkan ló yẹ kó sì rí mọ̀. A man must know how to keep some things, o. Ọkùnrin láti mọ bá ṣe ń tọ́jú àwọn àṣírí kọ̀ọ̀kan o. Because if you give everything to a woman, you are finished. Torí tó bá sọ gbogbo ẹ̀ fún obìnrin, o ti tán nìyẹn o. That is how they, I'm sure they don't do it again. Bí wọ́n ṣe ń ṣe nìyẹn láyé ìgbà ni. And the women will call their daughters. Bákan náà ni àwọn màmá ó pe àwọn ọmọ obìnrin sẹ́yìn. Á ní ọmọ jókòó sílẹ̀. Let me tell you something important. Jẹ́ kí n sọ nǹkan tó ṣe pàtàkì fún ọ. It's not everything that you will be spending o. Kì í ṣe gbogbo nǹkan ló máa ná o. When you collect money for soup.
To ba gba owo obe, you will not spare all. Ma no gbogbo e tan o. You will buy some. Wa ba wa ra won kan ni. You will keep some. O toju apako. That some that you are keeping. Apako ti o toju yen. Don't tell him o. Ma so foko re o. Just be bringing it quietly. Sha ma mo wa je. Help you buy small land. I be ba ora ile kekere. Help you build small house. I be ba oko ile kekere. O yo like kele o. Men are not trustworthy. He can wake up one day and his head can be kini o. O le ji la rojo kori re yin seyin. Therefore in case of in case. Nitori ti e just in la roi. In case of in case. Nitori ti e but that is not the way of God. Ṣùgbọ́n ọ̀nà ti Ọlọ́run kọ́ ni èyí. He said, I will be honest. Ó sọ pé èmi ó ṣe òdodo. In case of in case it is. Nítorí ìdí èyí. No wonder our homes are not enjoying the togetherness. Ìdílé tí àwọn ìdílé wọn ò gbádùn ìbáṣepọ̀ yìí. Because when God said one will chase a thousand and two will chase our men. Nígbà tí Ọlọ́run sọ pé èèyàn kan yóò lé ẹgbẹ̀rún, àwọn méjì yóò sì lé ẹgbẹgbẹ̀rún. Imagine that you are now not working honestly. Jẹ́jẹ́ ká rí pé nísìnyá ò wá rìn nínú ìṣòro. So one person is chasing 1,000. Èèyàn kan lé èèyàn ẹgbẹ̀rún. The other person is chasing 1,000. Ẹnì kejì náà lé èèyàn ẹgbẹ̀rún. The two of them are supposed to be chasing how many? Àwọn méjèèjì ẹgbẹ̀rún ló yẹ kí wọ́n bá lé. One will chase 1,000, two will chase how many? Ọ̀kan yóò lé ẹgbẹ̀rún, ẹ̀kejì ẹ̀ méjì ẹ̀ lé ẹgbẹ̀rún. That means that you have shortchanged yourself by how many? Eléyìí tó túmọ̀ sí pé kì í ṣe agbára yín kù. Let us do the mathematics. Ẹ jẹ́ ká ṣe ìṣirò rẹ̀. It means that while you are chasing 2,000, nígbà tí ẹ̀ ń lé ẹgbẹ̀rún méjì. 8,000 are escaping or they are chasing you. Àwọn ẹgbẹ̀rún mẹ́jọ àwọn sì ń lé wa. Are you in church at all this morning? Ǹjẹ́ àwa nílé Ọlọ́run ní òwúrọ̀ yìí. It means that 8,000 opportunities are passing you by. Èlé tó túmọ̀ sí pé àwọn àǹfààní ẹgbẹ̀rún mẹ́jọ. Or 8,000 demons are chasing you. Àwọn ẹ̀mí òkùnkùn. Demons are. Àwọn ẹ̀mí òkùnkùn ẹgbẹ̀rún mẹ́jọ. Àwọn ẹ̀mí kẹ́mi. Bọ́yá wọ́n ti ẹ̀ wá ń ṣọ́ọ̀ṣì. Maybe they are in church. Ẹ jọ àwọn àjẹ tó wà ń bí ẹ dìde fún ìṣẹ́jú kan. Which is in the church. We just want to stand up for a thing. They are here. Let us recognize. We just want to recognize you. They are here. It's important. It's very important. O ṣe pàtàkì. You should be proud of what you are. O yẹ kí nǹkan tí a jẹ́ kó pa. It's very important. I'm proud. I'm a child of God. Jesus is my Lord and Savior. Inú mi dùn. Mo láyọ̀ nítorí pé mo jẹ́ ọmọ Ọlọ́run. Mo láyọ̀. So if you are a witch, Satan is your guy. You should be proud. Also to share with your children. Nítorí náà tí ọ̀nà bá jẹ́ àjẹ́ tí o sì ń ṣe ọmọ lẹ́yìn oṣù, o yẹ kí o lè fọ́ kó fi yọ kan. I'm not looking for trouble. I'm just saying that me, I'm proud to be a child of Jesus. If you are a wizard or a witch, you are also láyọ̀ pé mo jẹ́ ti Jésù ni. Hallelujah. Amen. In case of in case. Nítorí ìdí èyí. I'm sure that our mothers are not teaching their daughters that anymore. Mo gbàgbọ́ pé àwọn màmá wa wọn ò máa kọ́ àwọn ọmọ ní eléyìí mọ́. And our fathers are not telling their sons things like that anymore. Bákan náà ti ní pé àwọn bàbá wa wọn ò sọ owó ẹ̀kọ́ yìí fún àwọn ọmọ. I'm sure that the people who are getting married now, they are not doing the same thing to each other. Mo gbàgbọ́ pé àwọn tó ń ṣe ìgbéyàwó lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn náà ti rí ẹ̀ fúnra wọn. Let me touch somebody and say, are you listening? Ẹ bá mi fọwọ́ kan èèyàn kan pé ìjẹ́ ẹ̀ ń tẹ́ sí. I'm sure that nobody is telling their children. In case of in case. Mo gbàgbọ́ pé kò sí ẹni tí ń sọ fún ọmọ rẹ̀ mọ́ pé nítorí ìdí. Oh, I know the reason why some people are not talking. Out of experience, they say, Pastor, kò yé yín. Mo mọ ìdí tí àwọn kan ò ṣe sọ̀rọ̀. Nítorí nínú ìrírí wọn, wọ́n sọ pé Pastor kò yé yín. You don't understand. You can't understand what I say. Excuse me, let me tell you, Oyemi. Ẹ jẹ́ kí n ṣèyí fún yín, I understand. But you must make a choice whether you prefer experience. Àyílò láti ṣe ìpinnu bóyá òye ni a fẹ́ tàbí gbẹ̀ngẹ́kẹ́ tí Ọlọ́run fi sílẹ̀. If I tell you my life story, you will know. Tí n bá sọ ìtàn ìgbésí ayé mi fún yín, ẹ ó mọ̀. If I tell you about my family background, you will know. Tí n bá sọ fún yín nípa ìdílé mi, ẹ ó mọ̀. But I don't have the time to exercise myself. Ṣùgbọ́n mi ò ní àkókò tó láti ṣe lé ní òwúrọ̀ yìí. I have seen a woman give herself to a family. Mo ti rí arábìnrin tí ó fi ara rẹ̀ sí ìdílé kan. And it is true to all. Tó ti jẹ́ pé lẹ́gbẹ̀rún gbogbo ó pàdánù gbogbo. Let me tell you, I have suffered and I suffered as a child. Ẹ jẹ́ kí n sọ fún yín, mo ti rí ìyá gẹ́gẹ́ bí ọmọdé. That my father had no
money and wealth. Tori pe baba mi ni owo won ni oro. But the day he died, everything went the same. Ijo ti won ku gbogbo won ton yen ona ni so da lo. Won si ti nkan won wa. Uncles and aunties who do not work and they want to reap. Awon eba kan ti won ogbin ti won si fe kan ni bi ti won. That mercy on your life in Jesus name. Olorun yo sanu fun aye re lo nko ti. I pray for you that you will not suffer the consequences. Mo gbadura fun o pe atunbo ton ni ka o. I will be the husband to the widow. Nitori pe bibele ni Olorun ni oni o se oko fun awon ko. Lo si se baba fun awon ko baba. Ma si ma ja nipa ti won. That's a dangerous zone to enter. Eleji je egun ti o ta pupo lati ko si. But that experience does not stop me. Sugbon eriri yi ko da mi. Here I am today. Emi ni mo wa nibi loni. The one who suffered because we didn't do in case of in case it. Eni ti oju e ri ohun ti o po nitori pe o. But God in his mercy has preserved our lives. Sugbon Olorun nipa ore ofe re o ti da igba wa pada. So which one you will go with please? O lati yan ebi ti o fe lo. If experience will make you teach your children. To ba je eriri ni o fe ki o fe ko awon omo re. One does not enjoy the blessedness of God. Ele ti o mu kini won ma je alabokun fun. Or you will choose the way of God and say my son my daughter. Abi o tele ilana Olorun ele ti o so pe bayi ni ki o so. So fe eyan kan pe ijo wa nibi. Sori iseju melo le fun wa fun wasu yin. Ka ma lo ni igba ba pare ni. Awon to wa nbi lo so be o. Hallelujah. Amen. You must make a choice. O lati se ipinu. Will you prefer to walk with God? Ije o pinu lati ba Olorun rin. And follow him and have the ingredients that make your home blessed. Ki o tele ki o si gba awon eroja ti o je ki lire je alabokun fun. Everybody say in case of in case it. E je gbogbo so pe nitori idi eyi. May God deliver us. Ki Olorun gba wa. May God deliver us. Olorun yo gba wa. You know there are things we will do in the family. Awon kankan wa ti a o se ninu idile. I'm not talking about things that are done genuinely for the good of the family. Awon kan ti a nse fun itesiwaju idile. One man told me a story. Okunrin kan so itan kan fun mi. When he gets extra money. Pe nigba ti awon ba ni change die lowo. In those days he would just put it inside socks. Pe ni awon ogba yen awon kan wo sinu abotele socks. And he will just throw it inside the wardrobe in the house. Wọ́n á sì sọ sọ́ọ̀sì yẹn sínú wardrobe wọn. He will forget it. Àwọn gan fúnra rẹ̀ ó ti gbàgbé. When they need money in the house. Nígbà tí wọ́n bá nílò owó ní ilé. And they are searching everywhere for money. Wọ́n sì ń wá owó kiri ní gbogbo ìlú. Either himself or the wife will find it. Ìkọ́nù òun tàbí ìyàwó yóò rí. I'm not talking about such things. Mi sọrọ mi leyi fun wa. I'm talking about deliberate reasons not to be honest with one another. Mo n sọ nipa awọn idi ti a mọmọ ti o mu wa lati ma ṣe ojoojo si ara wa. Every spirit of dishonesty. Gbogbo ẹmi aiṣododo. That is operating in our homes. Eléyìí tí ó ń ṣiṣẹ́ ní ilé wa. The Lord will deliver us in Jesus name. Ọlọ́run yóò gbà wá lọ́wọ́ lórúkọ Jésù. Nǹkan kẹta. Number one, we said it is forever. Àkọ́kọ́ a sọ pé títí láéláé ni. Number two, we said forthright. Ẹ̀kejì a sọ pé a nílò láti ṣe òdodo. Number three. Nǹkan kẹta. Is to be faithful. Òní aláti jẹ́ olóòtítọ́ olóòtítọ́. Òdodo ni ti tẹ́lẹ̀ òtítọ́ nílé. Aláti jẹ́ olóòtítọ́. And they are different. Wọ́n sì yàtọ̀ síra wọn. Look at what the Bible says. Ẹgbọ́n ohun tí Bẹ́lí sọ. Everything I'm saying to you, I'm showing you from God's word. Gbogbo ohun tí mò ń bá wa sọ, mò ń fi ìdílé sílẹ̀ láti inú ọ̀rọ̀ Ọlọ́run. Lord, number 2 verse 19 see. Nínú ìwé Hosea oríkejì ẹsẹ̀ ìkọkàndínlógún. He said, I will be faithful to you. Ó ní èmi ó ṣe òtítọ́ pẹ̀lú rẹ. Because if you read the Yoruba so that they will follow us, because I'm sure that you are also struggling a bit. Go ahead and read it, sir. Èmi ó sì fẹ́ ọ fún ara mi títí láé. Nítòótọ́, èmi ó sì fẹ́ ọ fún ara mi ní òdodo. Àti. Ní ìdájọ́, àti ní ìyọnu, àti ní àánú. Translation ti yín yìí, ẹ jẹ́ káka tèmi, ẹ wá ká tèmi ń bí. Ìwọ Ísírẹ́lì. Ìwọ Ísírẹ́lì. Ó sọ ọ́ di ìyàwó mi títí láé. Wọ́n sọ ọ́ di ìyàwó mi lódodo àti lótìtọ́.
nínú ìfẹ́ tí kìí yẹ̀ àyàánú. Wọ́n ó sọ ọ́ di ìyàwó lótìtọ́, ó sì mọ̀ mí ní. Hallelujah. Amen. The translation Bíbélì mímọ́ ni làwa ń lò. Èyí sì ń lo atọ́ka àti wúlú. Bíbélì mímọ́. Bíbélì mímọ́ ní Bible translation. Bẹ́ẹ̀ ni mo ti ń rí pé okay, translation táwa ń lò ti yàtọ̀. Hallelujah. Amen. But it is God who is speaking to us. Ṣùgbọ́n Ọlọ́run ni ó ń bá wa sọ̀rọ̀. And he calls us to be faithful. Ó sì ń sọ fún wa pé ká ṣe olótìtọ́. But look, I will marry you as my wife in faithfulness. Mo fẹ́ ọ gẹ́gẹ́ bí aya mi ní òtítọ́. Faithfulness is important. Ìṣòtítọ́ ṣe pàtàkì. Faithfulness means loyalty and commitment. Ìṣòtítọ́ túmọ̀ sí pé ká fẹ́ ara wa kí a sì tẹ̀lé. Faithfulness means there is no third party. Ìṣòtítọ́ sọ fún wa pé kò sí ẹnì kẹta. There is no room for somebody else to be trying to play second wife or second husband. Kò sí àyè fún ẹnikẹ́ni láti fẹ́ máa ṣe ipò àyè kejì bóyá akọ àbí aya. It is your spouse, your parent alone. Ìṣòtítọ́ sọ wípé ẹnì kejì rẹ nìkan ni. Faithfulness means that it is your children alone. Ìṣòtítọ́ sọ fún wa pé àwọn òbí rẹ nìkan ni. And together you work to build that home. Lápapọ̀ ẹ sì jọ ṣetán láti kọ́ ilé náà. The man who started Ford Motor Company. Arákùnrin tí ó bẹ̀rẹ̀ ibi tí a ti ń ṣe mọ́tò tí a ń pè ní Ford. His name Henry Ford. Orúkọ rẹ̀ ni Henry Ford. They were celebrating their 50th wedding anniversary with his wife. Wọ́n ṣe àjọyọ̀ 50 ìgbéyàwó àwọn àti ìyàwó wọn. And then they asked him a question. Wọ́n sì bí arákùnrin ní ìbéèrè kan. How have you for 50 years had marital bliss and joy? Báwo ni ẹ ṣe ṣe fún 50 ọdún yìí tí ìdílé yín ṣe ń dùn tí ó ń ládùn? And he had one answer. Wọ́n sì ní ìdáhùn kan péré fún wọn. He said just like in the automobile business. Ó ní gẹ́gẹ́ bí ó ṣe wà nínú iṣẹ́ tí àwa ń ṣe ilé ìta ọkọ̀. He said stick to one model. Ó sọ pé faramọ́ oríṣi mọ́tò kan. Stick to one model. Irúfẹ́ mọ́tò kan. Stick to one model. Dúró tì í. For 50 years he stuck to one model. Fún 50 ọdún ó lẹ̀ mọ́ ìyàwó rẹ̀ nìkan. Excuse me sir. Ẹ jọ̀wọ́ bàbá. Excuse me mommy. Ẹ jọ̀wọ́ mommy. My brother. Àyè ara mi lọ́kùnrin àti lóbìnrin lónìí. Speak to one model. Ẹ jọ̀wọ́ ẹ jẹ́ ká lẹ̀ mọ́ ká lẹ̀ pọ̀ pẹ̀lú. You see all this random sampling. Ṣẹ́rí gbogbo àwọn oríṣiríṣi àṣàjẹ yìí. All this random sampling that you are doing. Àwọn àṣàjẹ tí a ń ṣe kiri yìí. The problem is that what you are sampling is adding problems to your life. Ó tọ̀ bẹ̀ ni pé nǹkan tí mò ń tọ́wò yìí ó ń kó bá ọ sí ni. You see if one thing is sweet. Tí nǹkan kan bá dùn. And you are adding other sweet things. Tí o sì tún fi adùn mìíràn lé. Any other sweet thing. Tí o ń gbé adùn mìíràn lé. Excuse me, what happens? Ẹ jọ̀ọ́ kí ni ó ṣẹlẹ̀? I'm even saying if it is sweet o. À ń sọ pé nǹkan tó bẹ̀ sí ni o. And say if it is sweet. Pé nǹkan tó dùn. And you are adding other sweet things. O sì tún gbé adùn lé. Kí ni result yẹn torí Ọlọ́run? Jẹ̀bi jẹ̀bi. Ẹ̀yin náà lẹ wí pé o. You said so. You see this your random sampling. What you are bringing is diabetes. Ohun tí à ń gbìyànjú tá à ń pè fún ara wa ní àtọ̀gbẹ ìtọ̀ síta. Sir, are you following me today? Ǹjẹ́ à ń tẹ̀lé mi lónìí? Are you following me? Ǹjẹ́ a wà pẹ̀lú mi báyìí? I hear people say, marriage is not a bed of roses. Mo ti gbọ́ táwọn èèyàn máa ń sọ pé ìgbéyàwó kì máa ń ṣe pé ó kàn máa ń dùn lọ bẹ́ẹ̀ ni. I say okay, that's true. Mo sọ fún ọ pé òótọ́ lẹ sọ. But it is also not a bed of thorns. Bákan náà ni pé kìí ṣe ibùsùn tí ó kún fún wàhálà. Listen to me today. Gbọ́ mi ní òní yìí. Where you get rose flower from? Inú ibo ni a ti ń mú. There are thorns in the same place. Níbi ta ti ń mú òdòdó yìí, àwọn ẹ̀gbọ́n wà níbẹ̀. But you make a choice to pick what? Ṣùgbọ́n a yàn láti yọ òdòdó dáradára àárín ẹ̀gbọ́n ni. Every other one is what? Gbogbo àwọn yòókù ẹ̀gbọ́n ni wọ́n. You don't go and put your hand there. Àfi ń tọwọ́ bọnú ẹ̀gbọ́n. Excuse me, my wife is the only woman in the world.
E jọwọ mo láyọ̀ láti sọ fún yín pé ìyàwó mi ni ọkùnrin tó wà ní ayé mi. Gbogbo àwọn obìnrin ní ọ̀tún ẹ̀gbọ́n ni wọ́n. Every other woman. Gbogbo obìnrin mìíràn sí mi ẹ̀gbọ́n ni. Are you following me today? Ǹjẹ́ ẹ̀ ń tẹ̀lé mi? It does not matter whether it's Miss World o. Kò kàn mí bóyá Miss Àbáyé ni. Every other woman and father and concern is what? Gbogbo àwọn obìnrin ní ìgbó ṣe yé mi tó. Ẹ ti jẹ́ tùdú ṣọ́ọ̀ṣì yìí o. Hallelujah. Amen. As long as you have chosen that person. Nígbà tí o ti yàn, èèyàn yẹn. Stick with one model. Dúró pẹ̀lú rẹ̀. Stick with one model. Lẹ̀ mọ́ kẹjọ wà pọ̀. Stick with one model. Dúró tì í. Stop jumping here and there. Má máa ṣe àṣà jẹ kiri mọ́. Be faithful to your spouse. Ṣe olótìtọ́ pẹ̀lú arákejì rẹ nìkejì rẹ. All these men, all the men shout hallelujah. Gbogbo àwọn ọkùnrin, ọkùnrin ẹ kí hallelujah. Ẹ kí hallelujah now. Hallelujah. Jẹ́jẹ́ mi mo jókòó kẹ́ tó pè mí wá bí lónìí o. I was quiet, you invited me here today. Ṣé ẹ mọ̀ pé jẹ́jẹ́ mi mo wà níbi tí mo wà. All the men shout hallelujah. Hallelujah. You see all things waka about. Gbogbo bá ṣe máa ń rìn kiri yìí. Where your wife used to be a good woman to you. Nígbà tí obìnrin yẹn jẹ́ obìnrin tí ó dára sí ọ. Then one funny woman. Arábìnrin kan níbìkan. We now come one day to your office or to the shop. Yóò wá wá sí ibi iṣẹ́ rẹ̀ pàtó ibi tó ti ṣàjà nígbà kan. She will now be smiling one time. A máa wá rẹ̀ ní àbòsí kan sí ọ. And she will now be greeting you very nice, very nice. A máa kí ẹ ní kíkan. Yóò máa kúnlẹ̀ yóò fi kúnlẹ̀ páyé. Kneel down till you are tired. Then there will be one small argument in the house. Nígbà náà ni ó wá rántí èdè àyèdè kékeré kan tó ṣẹlẹ̀ nílé. Èso máa sọ fún ọ. Ìfẹ́ orí báyìí. She doesn't respect you. Kò bọ̀wọ̀ fún ọ. Look at that other person, that other woman. Rántí obìnrin tó wà níta yẹn. Kneel down with her two knees. Yóò kúnlẹ̀ pẹ̀lú kúnlẹ̀ méjèèjì ni. Yóò sì máa kí ọ dáadáa. She will just put food and drink. Ṣùgbọ́n eléyìí bó wá kí ọgbọ́ pọ̀lí kúnlẹ̀. And then you will start thinking. Wàá sì máa rún un lẹ́ẹ̀kan pé òtọ́màní. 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 Then you will now talk with your friend and say, see what my wife did o. Ó wá bá ọ̀rẹ́ rẹ kan sọ pé wọ́n mọ sí àwọn olùṣe o. Àwọn yẹn wá sọ pé ṣe bá ti sọ fún mi fẹ́fẹ́. If I am alive, she will start behaving. Mo ní orogún yóò gbìyè mi dáadáa. Suffer head ló fẹ́ torí bọ̀ yẹn o. You want to dip your neck into something else. I just want to say to you, stay faithful to your spouse. I'm saying to you, mo sọ fún wa pé ẹ jẹ́ ká dúró ká wà ní ọ̀sán pẹ̀lú ọ̀dùnkù wa. Ọkùnrin kan mo bá wá lónìí ọ̀rọ̀ gbogbo wa ni o. I'm not here for men's talk, it is for all of us. Because the truth is, some of the women are thinking some men are better. Nítorí òótọ́ ọbẹ̀ ni pé àwọn obìnrin mìíràn náà máa ń rò pé àwọn ọkùnrin kan tún dára. They look at their husbands and because of culture and tradition, they don't want to be seen that they have one alley somewhere. Wọ́n á wo ọkọ wọn nítorí pé àṣà wọn ò gbá láyè pé kí wọ́n mọ̀ pé wọ́n ní alley kan níbi wọn. But emotionally, you are already involved in that thing. Ṣùgbọ́n pẹ̀lú bí wọ́n ṣe ń. Láti ọkàn wọn ti ń wọnú rẹ̀ lọ díẹ̀ díẹ̀. Ẹ ní ìsọ́nà tí ìṣẹ̀lẹ̀ bá yìí. Mr. Amos ṣe jọ ṣé ṣé mo lè rí yín. Gbogbo nǹkan kékeré tí ó bá ti ṣẹlẹ̀. Everything Mr. Amos ni Mr. Amos ni. Everything has to go to Mr. Amos. Ní nǹkan ṣẹlẹ̀ ńlẹ̀ Mr. Amos. Something happened in the house. Mr. Amos is the answer. You know Mr. Amos is prayer partner ni. Yes, ma, a gbà bẹ́ẹ̀. Mr. Amos is my prayer partner. Yes, everything that happens. Kódà ìjà tí wọ́n lóyún kọ́kọ́ wọ́n tó mọ̀ Mr. Amos ló kọ́kọ́ mọ̀. Even when she conceived, before the husband knew about it, Mr. Amos knew. Ìjọba ṣe ń lọ létí wọ́n fẹsẹ̀ gbá òkúta àti Mr. Amos wọ́n sáré pè pé àmú màá fẹsẹ̀ gbá òkúta. On the way home and she dashed her foot against the stone, Mr. Amos came for. Everything ṣé kò sí Mr. Amos in church ní ṣá. Oh, Mr. Amos is not in church. Is somebody with me today? Ìjẹ́ àwà pẹ̀lú mi lónìí. Faithfulness is suspect even in your own relationship. Ìṣe o, títọ́ ó ṣe pàtàkì nínú. You are more interested in dealing with other men other than your spouse. Ó jẹ́ ológun kí o bá àwọn ẹlòmíì ṣe ju ẹnìkejì rẹ lọ. If today is your family.
ẹgbọ́ mi ìdílé tí ò jẹ́ alábùkún fún mi ó nílò èròjà èsò títọ́ mo ti gbàdúrà pé ọlọ́run ràn wá lọ́wọ́ lọ́sọ̀ sí mi láì gbàrà lákòókò nǹkan ẹ̀kẹrin the first ingredient is fondness èròjà ìkẹrin fondness love òun ni ìfẹ́. Look at your Bibles with me. Ẹ jẹ́ ká jọ owó gbé ní ìwà papọ̀. Hosea number 2. Nínú ìwé Hosea oríkejì. As you continue to read. Bí a ṣe ń kà sí níwájú. The Bible says. Bẹ́ẹ̀ni sọ fún wa pé. Verse 19d. Ní ẹsẹ̀ kan. I will show you my love. Èmi ó ti fi ìfẹ́ mi hàn. Fondness. Ìfẹ́. There must be love in marriage. Ìfẹ́ ń ṣe pàtàkì nínú ìgbéyàwó. Ìfẹ́ ṣe pàtàkì ní ilé. There must be warmth in the house. There are some of us parents. Àwa òbí kan wà. We are more dangerous than Boko Haram. Tó jẹ́ pé a le ju Boko Haram lọ. Abẹ́ẹ̀ mọ àwọn Boko Haram. Ìlú mọ Boko Haram. Ṣé ẹ mọ Boko Haram? You know the group called Boko Haram? Ṣé ẹ̀mọ̀ àwọn Boko Haram yẹn tó ń pààyàn kalẹ̀ ní ọ̀rọ̀? You remember the people killing and murdering people? Ẹ jẹ́ bá mi fọwọ́ trend tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí pé ṣé ẹ ṣe wà ní church. Please ask the person next to you, are you still in church? Some people are more dangerous than Osama bin Laden. Àwọn èèyàn kan wọ́n le ju Osama lọ, wọ́n burú. Àwọn bàbá wa àti màmá wa máa rántí àníní. Our fathers and mothers will remember àníní. Láyé ìgbà kan béèyàn bá gbọ́ Lawrence Anini. In those days, when you hear the name Lawrence Anini. Ìṣẹ́ tó máa fún onímọ̀ràn tó fi máa wà nọ́mà ń bẹ tó wà láti disappear. Nobody will advise you to take your leave wherever you are. Àwọn adájọ́ officers of the law ń gbà yẹn. We that are men of the law in those days. Èyàn ní wọ uniform anyhow. No, but we won't put on your uniform anyhow. Nítorí Lawrence Anini was such a dangerous thief. Because Lawrence Anini was a dangerous thing. Àwọn òbí mi dàbí Lawrence Anini àti Osama. Some parents are as dangerous as Lawrence Anini and Osama bin Laden. Bí mo tó dádì bá ti dó láti ẹnu géètì. The moment daddy approached the gate and we heard the sound of his car. Ìgbẹ́ yóò kàn ti symmetry wá lẹ́sẹ̀kẹsẹ̀. The house, the home becomes quiet as a cement. Àtìyàwó àtọmọ. Both wife and children. Àti security àti gardener. Both the security and all staff. Bọ́dà àwọn iná ẹnu ilé. Even the lights in the house. Àwọn náà yẹ kó gan síbẹ̀ ni. Everything will stand still. Nítorí tí dádì bá ti wọlé. Because the moment daddy comes in. Bí wọ́n ṣe ń wọlé. The as he's arriving the house. Kí ló dé tí ìwọ iná yìí tó dín díẹ̀? Why are you doing this life? Ká tó face àwọn èèyàn. Before facing people. Àga iṣẹ́ súbàáyí. Why is this share like this? Àgàgà ti ní wàhálà lórí ẹ̀. Church himself has problem over. Kí wọ́n ṣe ń gbé ẹsẹ̀ wọnú sí ti rú? As he's stepping into the living room. Ìwọ́n wojú television yẹn. He's looking at the television. Ta ló tẹ kíní ìsílẹ̀? Who turn on this television? Excuse me, sir. Excuse me, daddy. Gbogbo nǹkan nulẹ̀ àtẹ̀yẹ àti ẹrù. Everything in the house, both man and material. Everything will stand still. Wọ́n ní mímọ́. They will lose their breath. So that kí dáàdì máa rí kankan láti sọ. Wọ́n gan síbẹ̀ ni. So that daddy will not have to fall or complain about. Tí wọ́n bá di kúrò nílé. The moment daddy step out of the house. You can imagine. Òmìnira dé. Storm has come. Excuse me, sir. Ṣé irú èèyàn báyẹn nìyẹn? Are you that kind of a person, sir? No fondness in your heart. Kò sí ìfẹ́ tàbí ìbárẹ́pọ̀ ọkàn rẹ. In your home. Kò sí ìfẹ́ nínú ilé rẹ. Love is not something we say, it's something we do. Ìfẹ́ ò fi ń ṣe nǹkan tí a kò máa ń sọ lẹ́nu nìkan ohun tí à ń ṣe ni. When you love people, you show it. Nígbà tí o bá fẹ́ràn ènìyàn, o fi hàn. O fi hàn. He shows in how you interact with your family. O máa jẹyọ bí o ṣe ń ṣe pẹ̀lú ìdílé rẹ. Your wife cannot come close to you. Ìyàwó rẹ ò lè súnmọ́. Your children can't come close to you. Àwọn ọmọ ò lè wá bá ọ. A dẹ̀ ní sọ̀rọ̀ àwọn mọ́mí àti bàtà wọn yẹn. We don't want to talk about mummies and their shoes and their footwear. Ṣé ṣe pé tó bá mú bàtà yẹn báyìí. You know when mummy go take hold of their footwear. Tó bá mú bàtà yẹn báyìí. And they hold it very well. Kò sí tó ṣẹlẹ̀ ká tó sọ̀rọ̀ débi kí wọ́n ti yọ̀ ọ́ dẹ́.
Anything that happens, every money has been moved to you. Yes, we don't do such any longer. We will talk more about that. When they remove the slipper, and they throw him, if it means standing, then you pick another thing. But we are not talking that today. We are not talking that this morning. Love always does what is good. If a man shows you that there is strongness in the heart, what kind of words do you use? When you love your family and you want your family to be blessed, your love is shown in your words. Do you always speak negative words? They carried out a research. And it was carried out by psychologist Cliff Nostarius. University of Denver. This man discovered something. That of married couples that will stick together. And those whose homes will be scattered. He said, out of the words they speak to themselves. He said, out of every 100 comments. He said, 10 out of it will be abuses. Insults. Ebu. They will be words that do not encourage. He said, words like people like this, that uses negative words, that uses words as insults. One to another and for their children. He said in such homes, it doesn't take long before they are separated. Where your words do not build, it doesn't take long for marriage to break down. Some of the best children that you will ever raise. The children who come from families where they have warmth, fondness, and affection. Something happened in our church a few years ago. One of our members carried our last son. She's a grandma. And she told the young man, he was, I think maybe 2 or 3 then, I can't remember. Because she's like grandma for them, and she said, let me give you a peck. So she gave him a peck, What if I look? And the boy was happy. So she came and said, Pastor, in your house, you people show love plenty. Your son was not struggling with it. I said, we are trying small. But can I ask you, is there fondness in your house? My wife was making fun one day. They went to our son's school. And our son, who is 12 going on 13 now. When we drop at the school and we finish everything and want to go, me and him were always doing one thing. We have the last touch.
ẹni tí ó fọ ẹwọ́ kanra wọn kẹ́yìn. So he hit me and run. Yóò fọwọ́ kàn ní yóò fà síwájú. I'll be chasing my hitting back. Èmi náà á lè máa gbá padà. I can't win. Báwo ló ṣe borí tẹ̀lé? Am I not the father? Ìjẹ́ mi kọ́ ni bàbá. And we be doing this small children's play. A sì máa ṣe eré ọmọdé yìí. And the people will be looking what kind of people. Bẹ́ẹ̀ni gbogbo àwọn èèyàn máa wá pé irú ẹ̀ dáwọ́ làwọn èèyàn pé ta ni bàbá gan ta lọ́mọ. Excuse me, it's better for me that way. Ẹ jọ̀wọ́ ó dára fún mi báyìí. That's why my children can play. Ṣé èmi àtàwọn ọmọ mi lè ṣeré? I don't want to be the father that the children free you. Mo fẹ́ jẹ́ bàbá tí ó wọlé tí àwọn ọmọ ògàn pa. I sit down with my children and ask them. Mo ń jókòó pẹ̀lú àwọn ọmọ mo sì máa ń bí wọ́n léèrè. How old are you now, sir? Pé ọmọ ọdún mélòó ni ó ní sí. Yeah, ma, I don't know my, I say how old are you, tell me. Ṣé ẹ tún mọ iye ọdún mi ni ó yà sọ fún mi? I'm 9 now, 10 or 11. When they tell me, I say, okay, so is there anything happening? Say, like, what are you talking about? I say, hey, is there a girlfriend? Or, ah, that is. Má tó rán pé iṣẹ́ o ti ń láwọn ọ̀rẹ́kùnrin àbẹ́ ọ̀rẹ́bìnrin á ní pé á. I just want to know so that. Àkàn máa ní pé mo kàn fẹ́ mọ̀ ni. We can discuss the matter. Ká lè sọ kúná. Because if you have girlfriend so that I will know who be paying the allowance for girlfriend. Nítorí tí o bá ti ní ọ̀rẹ́bìnrin kí mo ẹni tí o máa sọ owó rẹ̀. I will not be paying allowance for you and paying allowance for. Nítorí every man will take their responsibility. Èmi ò ní lè máa fún ọ lówó oúnjẹ. And then we can invite the girlfriend to come to the house to come and eat dinner with us. So that we know each other. You know why? It's better for my children to tell me everything. Ẹ mọ̀ pé ó dára fún àwọn ọmọ kí wọ́n sọ ohun gbogbo fún wa. There is nothing our children cannot tell us. Kò sí nǹkan tí kò yẹ kí àwọn ọmọ lè má sọ fún wa. Your home is there warm. Ní ilé rẹ̀ ìjẹ́ ìfẹ́ wà níbẹ̀. Or you are full of criticism. Àbí akàn jẹ́ ẹni tí máa ń sọ. Your husband never does anything good. Ọkọ rẹ̀ ò ṣe ohun tó dára rí lójú rẹ̀. Two more stories then I'll try and rush the remaining part. Ìtàn méjì fi mo sì gbìyànjú láti. A man and his wife entered a fuel station. Ọkùnrin kan àti ìyàwó rẹ̀ wọ́n lọ sí ibi tí a ti ń ta. To buy petrol into the car. Wọ́n fẹ́ ra petrol sínú ọkọ̀ wọn. Why they were buying petrol? Nígbà tí wọ́n ń rẹ epo sínú ọkọ̀ wọn. One of the attendants started cleaning their windshield. Ìkan nínú àwọn ilé epo yẹn ó ń ta wọn nínú gíláàsì wọn. Bó ṣe ń kùn ún, bó ṣe ń yìí, tí ó ṣe tán. The husband got angry. Inú bí ọkàn. He said, what kind of cleaning is this? Onírú nínú wo ni wọ́n nu. You can't clean ordinary windscreen. O lè nu gíláàsì dáadáa. Ṣé ìṣe wo ti ẹ̀ láti nínú orílẹ̀-èdè yẹn? What kind of water do we have in this country? The attendant said, sorry sir, sorry sir. Ọkùnrin yẹn ni pé ẹ má bínú sá. And he started cleaning it again. Ó sì tún yìí bàlàbàlà. He finished cleaning it. Ó parí rẹ̀. Yes, sir. Ó ní mo ṣe tán. The man got angry. Bàákùnrin tó fi. Ṣé wọ́n ti rọ́bì? Ó ní irú ìranu wo rèé. What kind of rubbish wey is your manager? Irú òṣù wo rèé, ọ̀gá yín dà. So the man cleaned it with one more time. Ọmọ yìí sì tún kùn ún lẹ̀, ó nù ú lẹ̀. To the shock of the attendant. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu. The man opened the door. Arákùnrin yìí ṣílẹ̀kùn. And before he will get out. Kí ó tó jáde. The wife just stretch her hand across. The wife of the man in the car. Ìyàwó arákùnrin tó wà nu mọ́tò yẹn sì náwó. Forgive me, I just removed the glasses. Wọ́n yọ. I cleaned the glasses and put it back for him. Aya arákùnrin yìí wọ́n yọ jíkí wọn, wọ́n bá wọn nù ú, wọ́n sì wọ́ fún wọn lójú padà. And then he just saw that everywhere was clean. Nígbà ẹni wọ́n rí pé ah nǹkan tí ọmọ yìí nù ó máa mọ́ dáadáa o. The problem was not the cleaning. Kì í ṣe nínú tí a nu gíláàsì yẹn ni ìṣòro. The problem was with his own. Ṣùgbọ́n ìgò tí arákùnrin yẹn gbé sójú òun ló dọ̀tí. Those of us who know how to criticize people more. Púpọ̀ wa tí a mọ̀ ń pa kí a máa dá sọ ọ̀rọ̀ ká máa dá ọ̀rọ̀ yàn lẹ́sí. You are using glasses to look at others. Ìtumọ̀ rẹ̀ ni pé jíkítà wa gan wò ta fi ń wòran ó dọ̀tí. I pray that the Lord will help us in Jesus Christ. Ọlọ́run ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Show love and affection. Ẹ jẹ́ ká fi ìfẹ́ hàn. Show fondness. Ẹ jẹ́ ká fi ìbárẹ́pọ̀ ìbálòpọ̀ tó dá hàn. Instead of showing fondness. Àwọn ọkùnrin kan wà tí ó máa ń bà wọ́n lẹ́rù láti fi ìfẹ́ hàn. Because they don't want them to say that woman ti borí ẹ̀gbá parọ̀.
Nítorí wọn ò fẹ́ kí wọ́n sọ pé wọ́n ti forí ẹ̀ gba pààrọ̀. Excuse me, what do you have to lose? Is it not your family? Ẹ̀sọ̀ kí ni o fẹ́ pàdánù ṣebí lórí ìdílé rẹ ni? Number 5. Nǹkan karùn-ún, èròjà karùn-ún. Number 5. Èròjà karùn-ún. Forgiveness. Òun ni ìdáríjì. The Bible says. Ilé mi sọ wípé. He said with love and my compassion. Ó ní pẹ̀lú ìfẹ́ àti ní àánú. Compassion. Àánú ìdáríjì. And that is what brings forgiveness. Àánú eléyìí ni ó máa mú ìdáríjì wá. Where the ingredient of forgiveness is missing in a home, there will never be joy. Níbi tí èròjà ìdáríjì tí ò bá sí nínú ilé ayọ̀ kò ní sí bẹ́ẹ̀. People who cannot forgive one another cannot enjoy the blessing of God. Àwọn tí wọn ò lè dáríjì ara wọn, wọn ò lè gbádùn ìbùkún Ọlọ́run. Let nobody deceive you, there is no perfect person in the world. Má jẹ́ kí ẹnikẹ́ni kí ó tàn. Ẹni tí ó pé tán ní ayé yìí. As all the bishops are, they are human beings. Bí àwọn aládarí wa bí wọ́n ṣe dára tó èèyàn ni wọ́n. As good as pastors are, they are ordinary mortals. Bí àwọn àlùfáà wa ṣe dára tó èèyàn ni wọ́n. If you ask our pastors why. Tí a bá bi àwọn ìyàwó àwọn àlùfáà wa. And they have to tell you the truth of their inside. Tí àwọn náà ń bá láti sọ òótọ́ inú ilé wọn fún wa. We know that pastors are also very human. Nígbà yẹn àwa náà á gbàgbọ́ pé èèyàn ni. Nobody should ask my wife any question. Kí àwọn kan máa bí àwọn mi ní ìbéèrè kankan. Nobody should ask her because I'm an angel. Kẹ́nikẹ́ni má ṣe bí wọ́n kankan torí pé áńgẹ́lì ni mí. You know, thank you, Jare. The truth is, we hurt one another. Òótọ́ bẹ̀ ni pé a máa ń ṣe ara wa. We offend one another. A máa ń ṣe ara wa. For those who cannot learn the habit of forgiving. Ṣùgbọ́n àwọn tí wọn ò ní ẹ̀mí àti ìdáríjì. They cannot never enjoy the blessing of a family. Wọ́n ò ní jẹ ìgbádùn alábùkún tí ó wà nínú ìgbéyàwó. Are you speaking to me today? Ǹjẹ́ ẹ̀ ń gbọ́ mi lónìí? One man and the wife. Ọkùnrin kan àti ìyàwó rẹ̀. They went to complain. Wọ́n lọ. So the pastor gave each of them a box. Pastor wa gbé iṣẹ́ kan lé àwọn méjì lọ́wọ́. For the next 1 month. Wọ́n ní fún oṣù kan. When one person does one thing that offends you. Tí ẹnìkan bá ṣe ohun tí ó dùn ọ́. Write it down and put it inside the box. Kọ́ sílẹ̀ kó sì sọ sínú àpótí yẹn. So they started. Wọ́n wá bẹ̀rẹ̀ wọ́n gbàṣẹ. Day one. Ọjọ́ kìíní. Every offense. Gbogbo ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣe. Wọ́n kọ́ sílẹ̀. Drop it inside box. Wọ́n sọ sínú pákó. Day two. Ọjọ́ kejì. Box kún. Before you know it, the box was full. So the last day, the pastor came. Ní ọjọ́ tó pẹ̀yìn, pastor wa dé. Each person open your box. Wọ́n wá ní lẹ́yọkọ̀ọ̀kan, ẹ ṣí àpò yín. Exchange the boxes. Ó yá ẹ gba ara yín. Wọ́n sì gba ara wọn. The first person to read. Ẹni àkọ́kọ́ tí ó kà. The husband. Ọkọ ni. All the things he has been doing wrong. Gbogbo ohun tí ó ti ń ṣe tí kò dáa. The wife wrote them. Ìyàwó kan wọ́n sílẹ̀ tán. One by one they went through all of them. Lẹ́yọkọ̀ọ̀kan ni wọ́n ka gbogbo rẹ̀. One by one they went through all of them. Lẹ́yọkọ̀ọ̀kan ni wọ́n kà wọ́n. Then it was the turn of the wife. Ìgbà tó lè kan títí ìyàwó. And she was to read. Tí àwọn náà máa ka títọ̀ dọ́ wọn. And she will pick the paper. Wọ́n ní lọ́kọ́ mú paper. She will say I love you. Wọ́n ò ní mo nífẹ̀ rẹ. She will pick the second paper. Wọ́n mú kejì. She will say I love you. Mo nífẹ̀ rẹ. She will pick the third paper. Wọ́n mú paper míì. She will say I love you. Mo nífẹ̀ rẹ. Yeah, why is that? I love you now. A ní kí ló dé lórí jẹ́ pé mo nífẹ̀ rẹ. Are you saying that was not doing anything wrong? Ǹjẹ́ àwọn sọ pé mi ì ṣe nǹkan tí ò dáa ni. And the husband said you did. Ọkọ sọ pé lóòótọ́ o ṣe. But I forgive you every time. Ṣùgbọ́n gbogbo ìgbà tó o ṣe ni mo dáríjì ọ́. That is the way for us to live together. Ọ̀nà tí a lè fi bára wa gbé dáadáa nìyí. Am I speaking to somebody today? Ǹjẹ́ mò ń bẹ̀yàn kan sọ̀rọ̀ lónìí. If we lack the spirit of forgiveness. Tí o bá ní ẹ̀mí ìdáríjì. It will be difficult to enjoy your home. Ó máa le fún ọ. Tí o bá ní ẹ̀mí ìdáríjì, ó máa le fún ọ láti dáadáa rẹ. Àwọn òbí kan wà níbi tó jẹ́ àwọn ọmọ ni wọ́n ṣẹ̀ sí wọn. And you have not been able to forgive your children. Tí a sì kọ̀ láti dáríjì àwọn ọmọ wa. Even you cannot enjoy life. Ìwọ gan fúnra rẹ, ayé ò ní dùn mọ́. A child that you do not forgive remains a burden in your life. Ọmọ tí o kọ̀ tí o dáríjì, ọmọ yẹn yìí máa jẹ́ bí èrò fún ọ ní àyà rẹ. Kò nítumọ̀ ohunkóhun tí wọn ò bá ṣe. Forgive them.
dáríjì wọn. And release them in your heart. O sì tú wọn sílẹ̀ ní ọkàn rẹ. And let your life be free of that body. Kí o sì jẹ́ kí ayé rẹ kí ó wà ní òmìnira. Finally. Ní àkótán. Number six. Èròjà kẹfà. Faith. O ní ìgbàgbọ́. Ilosia number two. Nínú ìwé Hosea orí kejì. Verse 20. Ẹsẹ̀ ogún. The Bible says. Bẹ́lẹ̀ sọ wípé. I will be true to you, my wife. Èmi ó tilẹ̀ fẹ́ ọ fún ara mi. Then you will know the Lord. Ìwọ ó sì mọ Olúwa. Is somebody with me today? Ǹjẹ́ èèyàn kan wà pẹ̀lú mi lónìí? A family that will be blessed. Ìdílé tí ò jẹ́ alábùkún fún. The one in which we lead the way by showing God. Ó láti jẹ́ ìdílé tí ó máa fi Ọlọ́run mọ gbogbo ènìyàn. A family where God is not Lord. Ìdílé tí a ò fẹ́ràn Ọlọ́run. A family where you're not showing that God is over you all. Irú ìdílé tí a ò bá máa fi hàn wípé Ọlọ́run ni ó borí gbogbo wa. There will be a problem. Wàhálà máa ń wà nínú ibẹ̀. Fathers and mothers in church. Ẹ̀yin bàbá àti màmá nínú ìjọ. The writer says that you will know the Lord. Àkọsílẹ̀ wípé ìwọ ó sì mọ Olúwa. Since you married your wife. Nígbà tó ti fẹ́ aya rẹ. Has she become a better person? Ǹjẹ́ ó ti dára ju pé ó ti wà tẹ́lẹ̀ lọ? Ǹjẹ́ ó fẹ́ràn Ọlọ́run ju tẹ́lẹ̀ lọ? Ex my sister married your husband. Ẹ̀yin màmá nígbà tó ti fẹ́ ọkọ rẹ. Does he know the Lord more? Ǹjẹ́ ó mọ Ọlọ́run sí i? What about your children? Àwọn ọmọ ń kọ́. Do they know the Lord? Ǹjẹ́ wọ́n mọ Ọlọ́run sí i? A family where this is not happening. Ìdílé tí irú ìwé ẹ̀kan báyìí ò bá máa ṣẹlẹ̀. There are questions to be asked. Àwọn ìbéèrè wà tí a ní láti fi wọ́n. Some of us love God alone. Púpọ̀ nínú wa fẹ́ Ọlọ́run nìkan. I was going to baptize a young man. Mo fẹ́ ṣe ìrìbọmi fún ọ̀dọ́mọkùnrin kan. Some time ago. Ní ìgbà kan sẹ́yìn. And the young man on the day of baptism said no. Ọkùnrin ní ọjọ́ ìrìbọmi ó lọ pé rárá àwọn ìṣe. Having gone through every process. Nígbà tí ó ti parí gbogbo ìṣẹ́jú. O ní pé rárá. So I had to sit down again and say what's the problem? Mo láti jókòó pẹ̀lú rẹ̀ pé kí ni ṣẹlẹ̀. I don't want to be baptized. Ó sọ pé èmi ò fẹ́ ṣe ìrìbọmi. Why would you want to, you want to be baptized? Kí ló dé tí o fẹ́ ṣe ìrìbọmi? My father is a Christian. O ní bàbá mi jẹ́ Kìrìsìtẹ́nì. And the way I see that Christianity. Bó mo lè ṣe wo Kìrìsìtẹ́nìtì wọn. I don't want to be like him. Mi ò fẹ́ jẹ́ Kìrìsìtẹ́nì bíi ti wọn. I don't want to be like him. Mi ò fẹ́ jọ wọn. That young man refused to be baptized. Ọkùnrin yìí kọ̀ láti ṣe ìtẹ̀bọmi. The reason is father. Ìdí ni bàbá rẹ̀. Can I ask you today? Ǹjẹ́ mo lè gbọ́ ní ìbéèrè lónìí? Are there reasons why your children don't follow the Lord? Ǹjẹ́ ìdíwọ́ àti àwọn ọmọ rẹ̀ ò ṣe tẹ̀lé Ọlọ́run? Is it not the fighting between you and your spouse? Ṣé kìí ṣe nípa ìjà tí ìwọ àti ẹnì kejì rẹ̀ máa ń jà sí? Or the character that they see in both of you? Tàbí irú ìwà àti ìṣe tí. That may be a question because they say they fool yourself. Eléyìí tó mú wọn láti máa bèrè pé irú Ọlọ́run táwọn eléyìí làwọn ń sìn ní. Ilẹ̀ má di ìmọ̀ ni wọ́n ti sáré dé ṣọ́ọ̀ṣì. Before they done, they are in the church. WMU, MMU. There are various meetings. Sunday school. All church meetings. Prayer meeting. All church functions. Everything they are involved. Gbogbo ohun tí a ń ṣe nínú ilé Ọlọ́run ni wọ́n wà níbẹ̀. But we know them. A mọ̀ wọ́n. People may be seeing them in church but we know them. Àwọn lè máa rí wọn nínú ilé Ọlọ́run. Ah! Tẹ́lẹ̀ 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 Jásí ọ̀rọ̀ Sunday school. And when they are contributing to. Bébà Jásí ọ̀rọ̀ Sunday school. When they are contributing to discussions. But the children know you. But ṣùgbọ́n àwọn ọmọ mọ̀ ọ́. And instead of following you and knowing the Lord. Kàkà kí wọ́n tẹ̀lé ọ kí wọ́n sì mọ Ọlọ́run. They are drawing back. Wọ́n fà sẹ́yìn ni. An ingredient that you require for a blessed family. Èròjà tí a nílò fún ìdílé Ábúrámùkú. Is your faith. Òun ni ìgbàgbọ́ rẹ. Are you sharing that with your family? Ǹjẹ́ o ń pín ìgbàgbọ́ yìí pẹ̀lú ìdílé rẹ? I want to close this afternoon. Mo fẹ́ parí ní ọ̀sán yìí. By telling you a little story. Nípa sísọ ìkàn kékeré kan fún ọ. Maybe there's a family here going through tough time. Bóyá ìdílé kan wà níbi tí ó ń la ìlàkọjá tó. God will fix your home in Jesus' name. Ọlọ́run yóò fi ilé rẹ ṣe lórúkọ Jésù. A couple had quarrels. Àwọn tọkọláya kan ní
won ni ede aye we came to the pastor won si wa ba oluwa su I said we want to get a divorce won so pe a fe se ipuya the pastor said I need permission you so that ko need abi pa kan se leyin the pastor we need your permission to divorce so that we pastor ni God should help us pastor we reach reach bone le yo se wa so the pastor pe esa if won permission why you people come to the pastor to ask for permission to divorce the pastor say but I cannot they say you have to pastor so pe emi o le se won ni dodo ni e o se leyin so he said to them no problem pastor no won be ko si wahala let's do experiment for 1 month e je ka se ere ifun after 1 month you come back I will give you approval let me continue mo fe ke se yin e o pada wa from today they doing everything the way you were doing it when you first came together pastor ni lati oni lo e ma se ngogo be se se nigba te koko bere what do you mean sir wọ́n ní pastor kí ni nǹkan tẹ́ni. He said the way you used to talk to each other before. Pastor ní gbé ṣe máa ń bára yín sọ̀rọ̀ ní ìgbà àkọ́kọ́. Ẹ bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ ẹ̀ ní sìn. The way you used to treat each other. Gbé ṣe máa ń ṣe ara yín ní ìgbà yẹn. Láti treat each other like that. Ẹ bẹ̀rẹ̀ sí máa ṣe bẹ́ẹ̀ láti ìsìn lọ. Ó ti fẹ́ ẹ̀ ẹ́. Àwọn á ní ṣe bẹ́ẹ̀. That's why it's not difficult. Wọ́n ní ìyẹn ò le rárá. That's easy if that will allow us to get our divorce. Wọ́n ní ìyẹn ò le. We will do it. A ó ṣe. So that's what let's pray. Pastor ní ẹ jẹ́ ká gbàdúrà. So pray. Wọ́n gbàdúrà. And as they finish praying. Nígbà tí wọ́n parí àdúrà. He said you can go. Pastor ní ẹ lè máa lọ. The husband just got up and started going. Ọkọ dìde ó sì ń lọ síwájú ń bẹ síwájú. The wife refused to stand up. Ìyàwó kọ̀ láti dìde. Pastor say any problem? Pastor ni ṣe wàhálà wa. Say no, there's no problem, sir. Wọ́n ní kò sí wàhálà. When we first started. Nígbà tí a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. If we want to stand up from somewhere. Tabafẹ́ dìde láti ibùkún báyìí. If we say run kìdí ẹ̀ shall we go? Wọ́n máa sọ pé aya mi ọ̀wọ́n jẹ́ a máa lọ ní. Then he come and pull my feet. Yóò sì rọra wá fà mí. Then I will tell you that. Màá sì tẹ̀lé. But he didn't do that. He said we should do everything as we used to do. Ṣùgbọ́n kò ṣe bẹ́ẹ̀ yẹn sì ní ká ṣe bá ṣe ń ṣe láti ìgbà yẹn wá. Ṣé pastor say ah. Pastor wa ni pé. My brother come back o. Arákùnrin yẹn padà wá. Ṣé what? Wọ́n ní ẹ kí ló tún dé. He didn't do as he used to do. Wọ́n ní ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe nígbà yẹn. He said no, is it supposed to start from that one? Wọ́n ní ṣé àti bẹ̀rẹ̀ ló yẹ ká ti bẹ̀rẹ̀ ni. He said yes, everything. Pastor ní bẹ́ẹ̀ ni gbogbo nǹkan tẹ̀ ń ṣe ni. So? To say ronki dee. Awa ni ronki. The thing was struggling because it had been a long time. Kò dùn púpọ̀ lẹ́nu wọn torí kò tó fẹ́ tó ti sọ ló ẹ̀. Ó ṣàgbìyànjú láti sọ. Ẹni bú di sí ṣìgọ́tọ̀. Wọ́n lè fa aga ìyá sì dìde. And the wife started going. Ìyàwó sì ń lọ. And the husband did not move. Ọkọ náà. Pastor fẹ́ kí ilé ìfọdé nítorí ọmọ. Pastor náà fẹ́ what happened again. He said, "Sir, when I say that, she will say thank you, my lord." Ó sọ pé pastor tí bá ti sọ bẹ́ẹ̀ tán ó yẹ kóun náà dání lóhùn pé o ṣe olólùfẹ́ mi. But she did not say it. Ṣùgbọ́n kò sọ bẹ́ẹ̀. So me too I cannot go. Níbi èyí mi náà ní lọ. Pastor say sister Ronke please come and say it. Ẹ̀dá pẹ̀ kúrò lọ́dún. Pastor wa ni sister Ronke inú ẹ sọ nǹkan tó yẹ kẹ sọ. So she came back and said thank you my love. Bẹ́ẹ̀ni àwọn náà dání pé o ṣe olólùfẹ́ mi. Pastor say ẹja gbàdẹ́ gbàdẹ́ gbàdẹ́. Just accept it. Wọ́n dé ẹnu ọ̀nà àti ṣílẹ̀kùn. As the wife was trying to go out. Nígbà tí ìyàwó ń gbìyànjú. Yóò ṣe ó gbọ́dọ̀ jáde. The husband said you must not step out. As the one that opens the door before you go out. Èmi ni máa ṣílẹ̀kùn kó tó jáde. So he opened the door they went out. Ó ṣílẹ̀kùn wọ́n jáde. And they continued like that. Wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ lọ. He came back from work one day. Wọ́n dé láti ibiṣẹ́ níjọ́ kan. And as he got home. Ló ṣe dé sílé. He opened the door. Ó ṣílẹ̀kùn. And the wife came. Ìyàwó rẹ̀ sì wá pàdé rẹ̀. Ṣé o come honey? Ó ní káàbọ̀ ọkọ̀ mi. Kí ló ń fẹ́? Kí ló ń fẹ́? He said wait what actually do you want? Ṣé náà are we not following what pastor said we should do? Ṣé nǹkan tí pastor ní ká ṣe ni mò ń tẹ̀lé? So with this welcome he say is that not how I used to greet you? Ó ní ṣe bíbí ṣe ń kí ẹnìyẹn lẹ́gbàá ni. Okay o, go down. Okay, thank you. How are you doing? Báwo ni o, aya mi. So they continue like that. Wọ́n ti ń tẹ̀síwájú nípa ẹ lẹ́yìn. She woke up one morning. Ó jí ní òwúrọ̀ ọjọ́ kan. And she found that there was a cup of tea beside the bed. Ó sì rí pé wọ́n ti gbé tea sí ẹ̀gbẹ́ tuntun rẹ̀. And there was a note written there. Tí a lè kọ àkọlé kékeré kan sí. My dear, I just want you to have a good day. Pé ọkọ mi, mo fẹ́ kí mo pa aládùúgbò ní ọjọ́ kárakára. Lẹ́yìn oṣù kan. Pastor did not see them.
Pastor ni won mo. Second month. Osu keji. Third month. Osu keta. Pastor carry paper and went to their house. Pastor ba lo sile won. Kokoko. O kolekun. He said, ah, Pastor, it's good to see you, sir. Ah, ni Pastor, inu wa dun lati ri. Is there any problem we in church on Sunday? Pastor, awa church ni Sunday. Pastor say yes, we in church, but this is not our agreement. Pastor ni lo to le wa ni church. Our agreement is that we are to come and collect the bus. Ipe leyin osu kan ke wa gba de. Say, Pastor. Only Pastor, awa. Really like this? Awa power yin. My dear, why did you say we want to divorce again? Iko aya mi gba la la se kon awa ti se. So maybe it's another person. Only Pastor ki se awa obe awon elomiran ni. Can you return to your first love? Ije a le pada si bi se akoko wa. Bow your head and let us pray. A si gbadun igbeyawo wa, je ka gbadura. Can you ask God to help you? Je ka so fun Olorun pe o ran wa lowo. We are going to your home. Gbogbo ohun ti a n la koja ni idile wa. Our children are going to. Gbogbo ohun ti awon omo wa n la koja. Whatever ingredients are missing. Gbogbo awon eroja ti o ti so ni. Can you ask God to intervene for you? E o le so fun Olorun ki o da si oro re. Today to forgive you. So fun Olorun ki o the spirit of unforgiveness may have caused many problems. You may need to say, Lord, help me today to start forgiving. You may have lost your capacity to show fondness. So but you saw agbara lati ni ifi ife han. You may need to pray today, Lord help me. O nilo lati gbadura lenu ko Oluwa ran mi lowo. You may be having a problem in his marriage. Omo re le ni igbeyawo ni o le ni wahala ni igbeyawo re. You treated him or her. Nitori bi ona ti o se pe maybe the things that you told them. Boya nipa awon nkan ti a so fun won. You may need to pray today, say Lord help me. Ani lo lati gbadura ko Oluwa ran mi lowo lo. This afternoon. Ije o gbadura ni osan yi. You asking God to help you. Ije o gbadura fun Oluwa lati ran o lowo. Go ahead and lift up your voice. Sọ fun Oluwa pe o re to pe. Help my home. Sọ fun Oluwa ran e. Lord help my home. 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 Oluwa ran e. Where love has been lost, Lord, please restore it. Nibi ti ife ti sonu, Oluwa da pada. Where affection has been taken away, Lord, please give it to us today. Gbogbo ife ti ife ati ifara ẹni ju Oluwa ta won pada. You may want to pray for your parents today. O le fẹ gbadura fun awon obi re. I say, Lord, please bring my father and mother again. Oluwa da baba ati mama mi pada. Every bitterness in their heart, Lord, please heal it. Gbogbo ikoro ọkan wọn, Oluwa, bá mi mú kúrò. Will you speak with the Lord this afternoon? Ma Olorun sọ̀rọ̀ ní ọ̀sán yìí. I say, Lord, please help us. Sọ fún Olakoluwa ràn wá lọ́wọ́. Are you a single man, a single woman? Ǹjẹ́ o wà gẹ́gẹ́ bí? Will you covenant with God today and say, Lord, I will have a home that we all need? Yóò ta Ọlọ́run ṣe májẹ̀mú lẹ́ni pé Olúwa ìdílé mi yóò jẹ́ ìdílé tí ó fi ọ sókè. This thing cannot be missing in my home. Àwọn èròjà yìí wọn ò ní àníṣàwádìí wọn ti mú ìdílé mi. Will you speak to the Lord this afternoon? Sọ Olúbalúwa sọ̀rọ̀ ní ọ̀sán yìí. Will you speak with the Lord this afternoon? Ba Olorun sọrọ ni ọsan yi. Father help me. Sọ pe baba ran mi lọwọ. Lord help me. Oluwa ran mi lọwọ. You may be a father or a mother. O le jẹ baba, o le jẹ mama. He needs to help his children or children. O nilo lati ran awọn ọmọ wọn lọwọ. For their family to be okay. Ni idile wọn ki o le gba bo ṣe yẹ ki o wa. You need to pray and say Lord help me. O nilo lati sọ pe Oluwa pe Oluwa ran mi lọwọ. We have not spoken about mothers in law, fathers in law. A ti sọ nipa awọn ana. Sometimes the problem in a home. O jẹ pe nigba miran awọn ni wahala idile. I say, Lord, please help me not to be a problem to my children. Ran mi lọwọ ki n ma jẹ iṣoro fun idile awọn ọmọ mi. You may be a brother or a sister. O le jẹ ẹgbọn abi aburo. Who has become a burden to another family. Ti o jẹ iṣoro idile miran. Say, Lord, please help me today. Sọ fun Oluwa, Oluwa ran mi lọwọ. You may need to pray if you have been in adultery and fornication. O nilo lati gbadura boya alagbere ni ọ tabi pa. Faithfulness in your home. Ti o ti tọ tabi ododo ni ile rẹ. You prefer another man to your husband. O máa ń fẹ́ràn ẹlòmíràn sí ẹnì kejì rẹ. You cannot do without strength women up and down. O le ṣe láìrí obìnrin àti ìran. Can you pray and say, Lord, please forgive me? Sọ fún Oluwa pé Oluwa dáríjì. You may be struggling to forgive your husband or your wife. O le máa jàjàkadì láti dáríjì ọkọ àbí aya rẹ. Maybe you got them with another man or woman before.
God is saying forgive. Ọlọ́run sọ pé dáríjì. Are you speaking with him this afternoon? Ǹjẹ́ à ń bọ Ọlọ́run sọ. I believe God is present here. Mo gbàgbọ́ pé Ọlọ́run wà níbí. Will you make a covenant to say my home will be empty? Ẹ ó ṣe máa jẹ́ mú pẹ̀lú Ọlọ́run pé ilé mi ó yà. I will put this ingredient in that thing. Ìwé fi gbogbo èròjà yìí fún mi. And it will work for my home. Ìwé fi ṣiṣẹ́ fún ilé mi. It will work for my child's home. Ìwé ṣiṣẹ́ fún ilé àwọn ọmọ mi. It will work for my siblings home. Ìwé ṣiṣẹ́ fún ìpínlẹ̀ àwọn wife àti àbúrò mi. Bá Ọlọ́run sọ̀rọ̀. If you want us to pray with you this afternoon, where the Bible has asked me, you are asking God for God's intervention in your home or in the home of your child or someone in your house. Just lift your hand wherever you are. To bow and bow, to bow and bow, to bow for you. Thank you. Eternal God, we thank you for today, for the privilege of your word, for the liberty that your word brings to us. Receive our thanks in Jesus' name. Amen. King of glory, we pray for these hands that are lifted to you. For whatever things concerning homes, your marriage or others that you are asking today, we speak the power of God into that home. Let there be a resolution in the name of Jesus. Amen. Let there be a resolution in the name of Jesus. Amen. Let peace return to such homes. Amen. In the name of the Lord. Amen. Let the hand of God come mightily upon them. Amen. And let there be peace and harmony again. Amen. We pray for you, the hand of God will be upon you. Amen. The mercy of God will overwhelm you. Amen. And the grace of God will allow you to blossom together. Amen. In the name of Jesus. Amen. Thank you, Eternal Father. You, we pray for all of us here gathered, O God. Let our homes honor you. Amen. Let our families honor you. Amen. In the name of Jesus. Amen. We pray, O God, for all of our parents here. You will not look at us with sorrow in the name of Jesus. Amen. We ask, O God, for fathers and mothers who are at war. Let peace come into their midst. Amen. For children who are at war with their parents, let peace come into their midst. Amen. Lord, we ask that our singles will not choose wrong. Amen. In the name of Jesus. Amen. Lord, we ask that they will not be led astray. Amen. In the name of Jesus. Amen. Lord God, we pray that every family here today will be blessed in the name of Jesus. Amen. Thank you, Eternal Father. Thank you, Lord. In Jesus' name we are praying.